lọ kò sẹ́nì kankan tó lè dẹ́rù bà wá nílẹ̀ Yorùbá mo sọ bẹ́ẹ̀ lásìkò bá tó wà láìta láìsúnmọ́ bí láìláṣí láhùwà àwa lá nílẹ̀ ṣèbí Joe Biden ló ti lọ nísìn mo sọ fún yín pé Amẹ́ríkà ò lè ṣe nothing mo sọ fún yín Joe Biden ní Ọlọ́run kó sẹ̀mí ẹ̀ pé máa lọ ẹ̀ tí lọ gbé lómi wá America cannot stop what is about to play out in Nigeria. Àdẹ̀níjẹ́ kọ́ lo Nigeria as a battleground for Africa and the Europe and the West. Nítorí pé tó bá ń bára wọn jà, kọjá láàrin ìlú wọn, kọjá láàrin UK àti Russia, kọjá láàrin America. We do not want the battleground in Africa. Èyí tẹ́ jà tẹ́ lo àwọn bàbá ńlá wa fi lọ jà World War I, World War II. We will not allow a World War III in Africa, not in Yoruba land. Gbogbo tó bá gbà la máa ṣe, ètùtù ni a máa ṣe, àdúrà ni a máa ṣe. Nobody around the world will use Africa again for their own pidiki or whatever they think they will do. Ẹ ti lo Africa too long. Ẹ ti sọ wá di tí kò jẹ́ ká dì lénìí and we will stop that. Ìran Yorùbá dẹ̀ ló lè stop ẹ̀, ló lè challenge wọn. Bí ṣe ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń gbọ́. Wọ́n mọ ibi tí mo sọ̀rọ̀ lọ. Spiritual fight là ń jà. Àwọn ọ̀dẹ̀ ní kú sí, àwọn ló máa kú sí. Ọ̀gbẹ́ni tó bá gbé ọwọ́ lé wa lórí, ẹ máa bá lọ ní, ọba ní, ìjòyè ní, politician ní, anywhere around the world. Nítorí pé the Yoruba people must be free from the bondage. Mo ní Tinubu ti tà yín, ọmọ bomb bastard ni, ó ti ta gbogbo wa. But tásìkò bá tó lórí ilẹ̀ yẹn, mo ní concerning social media láti máa declare Yoruba nation. Ilẹ̀ wa láti máa make declaration yẹn tásìkò bá tó. But for now, let's give more reason why Yoruba people must be prepared and ready for whatever will happen because Yoruba people will be free.